Olúwa sọ pé ilẹ̀ Yorùbá ti gbòmìnira bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Àánú Bọ́lá Tinubu ń ṣe mí. Ṣòro ọmọ ìlú mi ọmọ Yorùbá ní. Kó padà lẹ́yìn àjèjì. Kán bá pa wọ́n. Gbàdúgbàdú máa gbowó àgbàdo pẹ̀lú Bọ́lá Tinubu àtọlọ́run. Ẹ kìlọ̀ fún Sunday Igboho. Á kìlọ̀ fún Igboho náà. Bẹ́ẹ̀ bá wà. Ìgbà Olúwa sọ pé kí n kìlọ̀ fún pé kó gbọ́ràn. Kọ́ máa ṣaláì gbọ́ràn. Kọ́ máa ṣaláì gbọ́ràn. Mo kó dẹ̀ ṣe Ọlọ́run alààyè kí Sunday ṣe ọmọ Adéyẹmọ. Olúwa wọn fẹ́ tàn wálé. Wọ́n fẹ́ tàn wálé. Ẹ̀kànrànjọ́gbọ́n Ìwó. Ẹkùn. Ṣẹkùn. Ẹ bá ń pè lẹ́kùn ṣe mú orí rẹ̀ wú. Ọba Ṣìlámù. Ọba Ṣìlámù ni. Ẹ̀wò mo fọlọ́run ṣẹlẹ́rìí Olúwa sọ fún mi pé ẹ̀sìn ti dé fún. Àwọn ìyẹn Gani Adams sí àwọn rèé mú ìṣúná kẹ kó tí ń pọ́nlé. Bẹ́ẹ̀ bá wa ẹ̀yin olórin ẹ̀ múra ẹ̀kún àṣùwúlébù ń bọ̀. Olú ọmọ àkọ́kọ́ tí ń pè àwọn onímọ́tò onímọ́tò Olú ọmọ. Ẹ̀mùsí. Ó padà wà lé o. Àánú Bọ́lá Tinubu ń ṣe mí. Ṣòro ọmọ ìlú mi ọmọ Yorùbá ní. Kó padà lẹ́yìn àjèjì. Kán bá pa wọ́n. Gbàdúgbàdú máa gbowó àgbàdo pẹ̀lú Bọ́lá Tinubu àtọlọ́run o. Rálì yìí ń bọ̀ yìí. Mo kìlọ̀ yín o. Ẹ ṣe. Ẹ̀yin ọmọ ìyá wa tí ì rí nǹkan kan. Ẹ kú déédé àsìkò yìí, ẹ káàbọ̀ sórí ìkànnì wa níbi tá a ti máa mú wá bó ṣe ń lọ gangan. Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ bí gbogbo ìlú ṣe rí pàápàá orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ orílẹ̀-èdè Yorùbá tuntun nípa tẹ̀mí. Ẹ wo bàbá wa tẹ́ ẹ ti ń gbúròó wọn yìí tẹ́ ẹ sì ń rí wọn wò lójú wòran yìí ẹ ti mọ̀ wọ́n òdú ni wọn kì í ṣàìmọ̀ fólóko. Ẹ ti gbọ́ nǹkan kan o ẹ gbọ́ bí ẹ wá gbọ́ gbogbo ẹ̀yin èèyàn. Ẹ dákun bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yẹn bá wa share gidigidi. Ẹ wo ẹjọ́ wọ̀ gbòòrò ayé lọ. Bàbá wa la mọ̀ sí bàbá tá a mọ̀ ní bàbá Aládùúrà Ìtàró B James. Bàbá tó ń sọ àsọtẹ́lẹ̀ kí wọ́n tó kásẹ̀ lẹ́nu ẹ̀ kan tó dákẹ́ tásọtẹ́lẹ̀ ń ṣe. Tẹ́ ẹ bá gbàgbé ọ̀rọ̀ wọn tó gbé wá láìpẹ́ yìí ní nǹkan bí ọ̀sẹ̀ kan sí méjì lẹ́yìn ni wọ́n sọ wípé àwọn agbésùmọ̀mí wọn máa gbé kódà wọ́n ó gbé àwọn èèyàn débi pé wọ́n ó gbé nínú àwọn tó jọ ń ṣèjọba. Ṣé ẹ rántí ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n gbé ẹni tó súnmọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ́kípẹ́kí táwọn ayé kan retí pé bóyá òun ló ṣeé ṣe kó di gómìnà lẹ́yìn wá ọ̀la. Bàbá yìí sọ pé ìjì máa jà ìjì jà bí ọjà ó láwọn tí ìjì ó mú yóò yọ yẹn lójú. Tí ì gbọ́ àwọn agbésùmọ̀mí àwọn ológun lẹ̀ wa orílẹ̀-èdè Nàìjíríà àwọn agbésùmọ̀mí gba odidi machine gun méjì lọ́wọ́ wọn wọ́n ní tí aláàárẹ̀ bá ti kú ẹni tó wà aláàárẹ̀ bá ti ṣàìsàn kí ló kún aláàárẹ̀ ikú ló kún àbí èyí bẹ́ẹ̀ ẹ wo ìní gbà yín lásìkò lórí ètò tòní. Bàbá ti wá sọ̀rọ̀ pé àwọn ní kí àwọn bàbá Tinubu àtàwọn ìjọba àyókù kí wọ́n má ṣe nǹkan wọ́n sì ń ṣe pé Ọlọ́run wá sọ pé nítorí àìgbọràn wọn o. Bàbá dárúkọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn wípé lágbájá báyìí ó ṣeé ṣe kó má parí ọdún yìí ká kìlọ̀ fún wọn èmi ọmọ wọn o àfi kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ wo fídíò yìí. Láàárín àwọn olórin wọ́n níye àwọn èèyàn kan báyìí làmì ti wà lára wọn pé tó sì lóko tí wọ́n lulẹ̀ gbì. Eléré orí ìtàgé ẹ̀yin onímọ́tò ẹ gbọ́ bí o ọ̀rọ̀ kàn yín bàbá òòṣà mọ́nubà yín. Àwọn gómìnà wọ́n ní màrìwò lẹ́rí o gẹ́gẹ́ bí Olúwa ṣe sọ fún wọn wípé ẹ kọ́lẹ̀ kẹ́ korúkọ àwọn síbẹ̀.
Ọọ̀ni ọ̀fúnfẹ̀ wọ́n ní kí bàbá ó má fẹ́ ìyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n pe bàbá Ọbásanjọ́ pé bàbá yìí dùgbẹ̀dùgbẹ̀ kan mí lókè Olúwo bàbá ní nǹkan kan máa ṣẹlẹ̀ sí Olúwo ẹ wo àfi kẹ́ ẹ wo fídíò yìí Gani Adams wọ́n ní ẹ má ti ìjọ ẹ má yọ o gbódùgbẹ̀ máa já wọ́n wá ní ká kìlọ̀ ẹ gbọ́ kí ló tún kọ lóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ẹ wo bàbá sọ̀rọ̀ Adéyẹmọ Ìgbòho Òòṣà owó bàbá Adámì ẹkùn tágìrì gbólẹ̀ wípé Olúwa sọ kí lọ́lọ́run sọ nípa Sunday àfi kẹ́ ẹ wo fídíò yìí MC Olúọmọ ẹ wo ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ẹ má jà gbára wa lásìkò mọ́ ọyá ẹ jẹ́ ń gbé yín débẹ̀ àmọ́ ẹ máa rí nọ́mbà bàbá wò lára screen yín bó ṣe ń lọ báyìí ẹ dákun bẹ́ẹ̀ ṣe ń rí ẹ pé bàbá kí ẹ fọ̀rọ̀ làgbà ẹ wò lórí ohunkóhun tó bá ń dojú kọ yín bí ìṣòro bí àlákàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ohunkóhun tí ì bá jẹ́ ẹ̀yin ẹ pé nọ́mbà bàbá aládùúrà Ìtàròbí James bàbá Másunkúnmọ́ aka Invisible Kùkùtù Prophet ẹ pè wọ́n kí wọ́n bá yín sọ̀rọ̀ kí wọ́n bá Ọlọ́run wọn sọ̀rọ̀ ẹ sì mọ̀ pé Ọlọ́run Másunkúnmọ́ kò ṣeun tì ní ẹ wo ẹ jẹ́ ń gbé yín dé ọ̀dọ̀ bàbá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ tá a jọ ṣe òun rèé bàbá ẹ gbóhùn òkè. ọ̀dà bàbá wa pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ́lẹ̀ yìí lórí bẹ́ẹ̀ àwọn òkìlọ̀ tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀ tẹ́ ẹ ti sọ nípa ìjẹ́ ọjà ìlú ọ̀dàrú yẹnì ìgbà àti táwọn èèyàn gbọ́ yìí àìgbọ́ràn ló máa ń pín kínní yìí. ṣé àìgbọ́ràn mo wá fẹ́ béèrè bàbá ǹjẹ́ ẹ̀ṣẹ̀ àìgbọ́ràn ìjọ tiẹ̀ ní nǹkan kan. ẹ̀ṣẹ̀ àìgbọ́ràn rẹ̀ ń dá wà láàmú ìfẹ́ owó agbéraga aṣọ ìbọ̀wọ̀ fóbì. bẹ́ẹ̀ni afọ́nu. afọ́nu afọ́fun. àwọn bá ògbọ́ràn sọ́lọ́run lẹ́rù. ogún ìdẹ́gbẹ́ wọn bẹ̀rẹ̀ tán wọ́n lé wọn ògbọ́ràn sí lẹ́rù. bẹ́ẹ̀ni. ṣé bí èèyàn bá gbà pé Ọlọ́run òun ọ̀gá òun ó yẹ kó gbọ́ràn sí lẹ́rù. bẹ́ẹ̀ni. wọn gbọ́ràn sẹ́ni tó ń gbẹ́kẹ̀lé lẹ́rù. kí n bá gbàdúrà mi fún yàn máa ní lórúkọ Jésù àtẹni tó gbẹ́kẹ̀lé. pé lórúkọ Jésù àtẹni tó gbẹ́kẹ̀lé pé bóyá ó lẹ́nìkan tó tún gbẹ́kẹ̀lé. tó yàtọ̀ sí Jésù. àìgbọ́ràn rẹ̀ ń ṣe wá. àìgbọ́ràn ló ń ṣe wá. mímọ́ máa ṣe rálì o. kàn má Bọ́lá Tinubu kìlọ̀ fáwọn èèyàn rẹ̀ kàn má pààyàn. ṣé wọn pààyàn. wọ́n pààyàn. àìmọye èèyàn rántí mọ́lé o. táwọn àwọn òbí ẹ̀ rò pé àwọn agbésùnmọ̀mí lè jí wọn gbé àwọn pé ìjọba rí wọn. àìmọye òkú wọn pálí gba ẹ̀ńdọ̀ SARS. ìyẹn tẹ̀ ti di. bọ́lọ́run bá béèyàn bá gbàgbé ṣé Ọlọ́run gbàgbé. Ọlọ́run gbàgbé òdodo ọ̀rọ̀. béèyàn bá gbàgbé ẹ̀rí máa ṣẹlẹ̀ láìpẹ́ láàrin àwọn eré orí ìtàgé. láàrin eré orí ìtàgé. ẹ̀hàn pé wọ́n ti gbàgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run kọ́ ọ̀bà mú sìgá kọ́ ọ̀bà wọ pátá kọ́ máa rírun òdì wọn ò ṣeré. bẹ́ẹ̀ni. gbogbo eré ilẹ̀ Yorùbá ẹsẹ̀ ní ìyẹ̀wò àwọn bá ti kágolo mẹ́ta yọ sí yàrá èsì sẹ́ńsọ̀. kò sí nǹkan mọ́. olórin náà ẹsẹ̀ ní àwọn oko olórin kan máa tó kú ámìlíọ̀nù oko. olórin ó tó kú. báwọn bá ṣọ́ra mẹ́ta ló lọ́ àpò máa kú lọ́dún tó lórúkọ dáadáa. ẹ kìlọ̀ fún wọn ẹ padà wálé káwọn àgàgà àwọn olórin bá ti rówó báyìí àrí wọn bá ti rówó wọn kẹmí kó bá bọ́ sí àwọn onímọ́tò náà ẹ̀sìn wọn onímọ́tò Olúwa sọ ń pẹ́ ẹ̀sìn àwọn onímọ́tò ti dé.
àti ẹlẹ́yà tó rí pé wọ́n ti ṣe aláìgbọràn wọ́n ti ṣẹ̀ sí òfin Ọlọ́run àìgbọràn mo rè má jẹ́ kí wọ́n tún gbé gómìnà rẹ̀ má gbé o. wọ́n á tún gbé gómìnà. kí bàbá ò ní múra wọ́n ń roko ẹ̀ lọ́wọ́ o. Olúwa ń sọ pé wọ́n ń roko ẹ̀ wọ́n bá dẹ̀ lọ gbọ́ni nílẹ̀ Yorùbá. ṣáà àtẹ́gùn ò ti wọlé gbáṣọ lọ́rùn. ó ti wọ̀ ọ́. bàbá kábíyèsí o. Olúwa ní kẹ́ ẹ ronúpìwàdà kí lé yín kó ìdájọ́ má bàa bẹ̀rẹ̀ láti lé yín. bàbá Ọọ̀ni ẹ má fẹ́ ìyàwó tẹ́ fẹ́ fẹ́ yìí o. ṣé Ọọ̀ni má fẹ́ ìyàwó lọ́ọ̀ni sì lè ṣe ọ́ má tún fẹ́ ìyàwó mọ́. ìyàwó yìí ò fẹ́ fẹ́ yìí á di yanpanyanrin o kíde kẹ́ẹ̀ ní tìjú gan kíde kẹ́ẹ̀ ẹ̀rù Ọlọ́run ò bá tẹ́ ẹ̀ báyìí ìgbà arúnmalẹ̀ yẹ kó kalẹ̀ ẹ̀rù ẹ̀ ò tún báyìí. ẹ̀gbọ́ràn àìgbọràn ìdájọ́ àìgbọràn ń bọ̀ o bàbá má sọkún mọ́ ń pariwo o. kẹ̀bá ní kò kàn yín kò kàn yín. ó lè kan ni tó kàn yín. ó lè kan ni tó máa kàn yín o. pé ìdájọ́ ń bọ̀. ìdájọ́ yéèyé pé ń bọ̀ ó ti dé. ẹni kí Ọọ̀nìrìṣà nítorí àìgbọràn pé kó tẹ̀ gbélé ìdí ọ̀bá wa gbọ́ ìyàwó tí wọ́n fẹ́ tọ̀. kó máa fẹ́ o. kó má dàbí Wùráyà àti Solomon o. mẹ́bàá jáde mẹ́rìírí mẹ́mọ̀ rí Olúwa ló ní kìlọ̀ fún o. ẹ ń gbọ́ mi báyìí ẹ jẹ́ kó Ọbásanjọ́ múra. bàbá Ọbásanjọ́. àrè mú sọmú tẹnu mọ́ kó yí padà ní ìwọ̀nba ikú ìwọ̀nba rẹ̀ kú o. sọ̀rọ̀ pé èèyàn ń gbé Bíbélì kiri kọ́ ọmọ Ọlọ́run o. bẹ́ẹ̀ ni. ṣe pé èèyàn ń gbé Kùránì kiri ọmọ Ànábì o. ẹ pé bàbá Ọbásanjọ́ ronú kú àdá ọ̀bọ ọ̀tá ní gbogbo àgbáyé kan jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn ṣe wájú Ọlọ́run mọ́ níwájú èèyàn. mo ṣẹ̀ báyìí o. mo ń pa tí òun ò mọ̀ òun ṣe báyìí kan jẹ́wọ́ nǹkan tó ṣe. láàrin ìgbà òfin ṣe olórí orílẹ̀-èdè kó tọ̀nà Abẹ́òkúta ọ̀nà ìlú ẹ̀ ṣe tí yẹn ń yọ̀kulẹ̀. ìdájọ́ ti dé. lórí aláìgbọràn. ìdájọ́ ti dé lórí aláìbẹ̀rù. ẹ ṣọ́ra wọn ló àìgbọràn rẹ Olúwa pé kí wọn bá yín sọ o. pé wọn ò gbọ́ràn. ọ̀dà bàbá láìpẹ́ yìí ẹ sọ̀rọ̀ kan pé protest tí wọ́n ṣe lọ pé protest rè tán síbẹ̀síbẹ̀ náà lásìkò yìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n ti múra lẹ̀ fún another protest ní Nàìjíríà kí lẹ lè sọ fún ìjọba Nàìjíríà. ẹ ti mẹ́fẹ̀ẹ́ sọ̀rọ̀ lórí protest mọ́. kò sí bẹ́ẹ̀ ṣe ní sọ. ìdí wa pé kéde kí mi sọ̀rọ̀. kí ló dé. orílẹ̀-èdè ikọ̀ òótọ́. tó à ń sọ̀rọ̀ nípa protest lọ́wọ́lọ́wọ́ báyìí tí àwọn aráàlú àti àwọn òṣìṣẹ́ gbogbo wọn náà múra kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. mo wí tẹ́lẹ̀ ìgbà yà ṣe protest kọjá mi ńlá ń bọ̀. bẹ́ẹ̀ ni. mo wí yín mi ńlá ń bọ̀. ṣé àtẹ̀yà ń rà lọ́jà kọ́ sójà ń rà nù. òun ni. mẹ́sàn-án àwọn ìwà lókè o torí Bọ́lá Tinubu ò mọ̀ pé bí Dàpọ̀ Abíọ́dún mọ̀ pé ìlú lé o. kò mọ̀ kí ló fẹ́ fi mọ̀. Dàpọ̀ Abíọ́dún ẹ̀jẹ̀ má bọ̀ lè kókó gbọ̀nà Ṣàngó. láyé.
tó bá máa rin lẹ́lẹ̀ á lọ gba ọ̀nà mòwe á gbà wá sípò. kó bá dẹ̀ ń bọ́ èsì mọ́tò ìgbọ́dọ̀ dúró ṣọ́ ọlọ́run rẹ̀ yín náà mọ́tò ọ̀gbọ́dọ̀ ṣọ́ ọlọ́run rẹ̀ yín ẹ̀bà lè jẹ́ ẹ̀bọ̀nà jẹ́ rálì yìí ń bọ̀ yìí rálì yìí ń bọ̀ yìí nígbà wà ní kí n tó tẹ̀lé Jésù èékú kan wà lábúlé wa jágbájákù lẹ́kẹ̀ẹ́ ọgbẹ́ jágbá àwọn ni ó ń gbóná ọlọ́mọ ò mọ ọmọ ọmọ ò ń gbóná ọlọ́mọ ò mọ ọmọ ọmọ àrẹ ó máa tó gbóná wá yọ orúkú tí wọ́n máa yọkú làwùlàwù. mo máa gbẹ̀yìn rẹ̀ kò ní í dá mo máa gbẹ̀yìn rẹ̀ kò ní í dá ẹni ebi ń pa Bíbélì gan sọ pé òtútù mú yàn ó wálé ẹ pé òtútù mú un lórúkọ Jésù láì fún ní láì fún lóhun tó máa wọ aṣọ yóò máa wọ ebi ń pa òfun lóúnjẹ oníkó ákàsàmù 9 ṣáà ní ebi ń pa gbówàásù náà. láíláí àwọn mùsùlùmí náà tẹ̀ ní ẹgbẹ̀rún kùrùsùlù kò yó ẹni tí ebi ń pa. àwọn ló wọn èèyàn máa ń mú ṣé bá wọn pé àánú yìí ń ṣe mí ẹ̀yin ìdẹ̀jẹ́ bàbá tá ń pè ní bàbá èmi ọmọ bọ́lọ́run ṣe pé yìí o tẹ́ ẹ lẹ́nu tẹ́ ẹ lè sọ̀tọ̀ mọ́ tẹ́ ẹ lè sọ̀tọ̀ mọ́ tí wọn ò lè sòótọ́ mọ́ tí wọn ò lè sọ̀tọ̀ mọ́ wọ́n súnmọ́ bá wọn ò lè bá sọ̀rọ̀ ẹ̀rù ń bà wọ́n ni wọ́n súnmọ́ jòyè wọn ò lè bá sọ̀rọ̀ bóyá kó má gbàlẹ̀kẹ́ ọrùn wọn. àwọn wòlíì àwọn pásítọ̀ òótọ́ ti sọnù mọ́ ọ lọ́wọ́ àbí kí wọ́n wá lè. òdodo rí gbígbé ṣẹ́rí rálì yìí ń bọ̀ yìí mo kìlọ̀ yín o mo ẹ ṣeun bá yẹ kẹsẹ èdè tí wọn tẹ máa ṣe láìpín orílẹ̀-èdè yóò bá máa lọ láàyè rẹ̀ jẹ́jẹ́ ẹ̀sìn rẹ̀ máa kẹ́sìn rẹ̀ máa kẹ́yìn o. mi ò gbọ́. ẹ̀sìn wọn rẹ̀ máa kẹ́yìn o. láì jẹ́ pọ́n pín orílẹ̀-èdè yìí ẹ̀sìn ló máa kẹ́yìn. ẹ̀sìn rẹ̀ máa kẹ́yìn o. ẹ̀yin ọba. àmì o. olúlo àrẹsọ ẹ bá Bọ́lá Tinubu ààrẹ sọ̀rọ̀ kó má jẹ́ pé àwọn Haúsá nìkan rẹ̀ máa darí ẹ̀ rógbórógbó. ẹ jẹ́ kó kálukú máa lọ. oko kì í ṣoko bàbá àtọmọ kó má làálàá. bẹ́ẹ̀ ni. ẹ rántí ìgbà kan tó ṣẹlẹ̀ táwọn Haúsá lọ gé orí bíríìjì níjẹ̀bà wọ́n mọ bí ilẹ̀ wọn dé kẹ̀. wọ́n mọ bí tílẹ̀ wọn dé. wọ́n mọ bí tílẹ̀ wọn dé. ẹ̀rí Èkó náà ń fẹ́jú mọ́ wọn náà ilé Èkó báwọn rè lẹ́kọ̀ọ́. àwọn Yíbò ọ̀jẹ̀bí Yorùbá lọ́jẹ̀bí yẹn. ṣé ó jẹ̀bi wà. ẹ̀yin kọ́ lẹ ta gbogbo lẹ̀ fún wọn lẹ fi wọ́n ṣe olórí lẹ fi wọ́n ṣe olórí igbá. wọ́n bá wọn fẹ́ ra lẹ̀ wọ́n bá náà fẹ́ gbàlé. ẹnìkan wò mí tó Ìgbò tẹ̀sí lé mi mọ́ ẹ̀sìn wọn wá pẹ̀lú wọn. ẹ̀sìn wọn wà. gbogbo ọjà ìwà lẹ́kọ̀ọ́ ẹ lọ yẹ̀ wò. àwọn Ìgbò rẹ̀ pọ̀ jù lè sì fún wọn ní ṣọ́ọ̀bù. àìbáwa náà ni Ìgbò wà ní House of Assembly Lagos State. kó ń wá ń bẹ̀. àwọn Tinubu yìí ló kó wọn bẹ̀. ẹ rí pé kọ̀rọ̀jọ́gbọ́n Ìwó. ẹkùn. ṣẹkùn ẹ bá ń pè lẹ́kùn ṣe mú orí rẹ̀ wú. ọba Ṣìlámù. ọba Ṣìlámù ni. ẹ̀wọ̀n mo fọlọ́run ṣẹlẹ́rìí Olúwa sọ fún mi pé ẹ̀sìn ti dé fún. Olúwo padà wálé. Olúwa kí n wí èmi èèyàn gbàgbé Olúwa rántí bàbá má sọkún mọ́ wọn kí n wí fún Olúwo kó padà wálé. bí bẹ́ẹ̀ kọ́. ẹ̀sìn ń bọ̀ Ọlọ́run rè sọ bá mi o.
ẹlẹ́yà gidi. Ẹ̀sìn ṣẹ̀gbọ́n ẹlẹ́yà. ọba onísìgá. ìyẹn rẹ̀ sì rí. ọba onígbó. ó tún ta kùbọ́n tó. kábíyèsí wọn ní ẹ̀sìn ń bọ̀. àìgbọ́ ẹ kìlọ̀ Gani Adams. Gani Adams. báyìí kó máa padà sílẹ̀ Yorùbá kó padà sílẹ̀ Yorùbá kó má yọ̀yọ́ jẹ́ yọ́ tó bá tán ọmọlúwàbí rẹ̀ má kù. kó yẹ yọjọ yọ. kó má yọ̀jọ́ yọ́. Olúwa ló ní kìlọ̀ fún o. Olúwa ló rán èmi bàbá má sọ kú mọ́. Gani Adams padà sílẹ̀ Yorùbá kó bá jẹ́ Yorùbá rẹ̀ ẹ́. Olúwa ló ní kó padà o. mẹ́bẹ̀ẹ́ o. kó yẹ dọ́gbọ́n kúlúkúlúkúlúkúlú. Bíbélì sọ pé ènìyàn mi àwọn yìí yẹ ọ sí tí mú ẹ ṣìnà. àwọn yìí yẹ Gani Adams sí àwọn rèé mú ṣìnà kẹ kó tí ń pọ́nlé. ẹ̀bẹ̀ bá wa. àwọn ló ń mú ṣìnà. ṣé èèyàn lè jó lórí ilé kọ̀ọ̀kan kí iná dẹ̀ máa jókòó kó má mú bíà. àkòṣeéṣe. Olúwa ní kí n kìlọ̀ fún pé òun máa ṣe ìdájọ́ ẹ̀. ìyẹn Gani Adams. òun lè sọ pé ó máa débẹ̀ kó wá dàrí. Olúwa sọ pé ó ti kúrò lójú ọ̀nà òun kó padà wálé. ẹ kìlọ̀ fún Sunday Igboho. ká kìlọ̀ fún Igboho náà. bẹ́ẹ̀ bá wà. ìgbà Olúwa sọ pé kí n kìlọ̀ fún pé kó gbọ́ràn. kó má ṣaláì gbọ́ràn. mo kó dẹ̀ ṣe Ọlọ́run alààyè kí Sunday ṣe ọmọ Adéyẹmọ. Olúwa wọn fẹ́ tàn wálé. wọ́n fẹ́ tàn wálé. àwọn ìmọ̀ àtọ̀ àwọn mẹ́rìndínlẹ́ ọba rẹ̀ máa kọ́ ohun. ọjọ́ àti wálé ẹ̀ ti súnmọ́ tòsí èsì kó máa yọ wọlé. ọ̀rọ̀ ọjọ́ ìjẹ́ pé pẹ̀lú òyìnbó rẹ̀ máa tẹ̀lé wálé. ọjọ́ yẹn fẹ́ pé Sunday Adéyẹmọ Ìgbòho Olódùmarè congratulation ló bá ṣàyìn olóyìnbó. o kú oríire o ti jàjàyè. Gani Adams padà wálé ká ṣe eré pọ̀ wọ òǹkú wọ Abẹ́òkúta wọn kọrin yẹn. ọjà bàbá ká tó lọ mẹ́nu ká tó lọ dákẹ́ ẹnu fọ̀ fún ìṣẹ́jú díẹ̀. àwọn ọmọ tó ṣe protest lọ́jọ́sí tíjọba kó a gbọ́ pé ìjọba kó wọn lọ ilé ẹjọ́ wọ́n sì fi ẹ̀sùn treason kàn wọ́n léyìí tó túmọ̀ sí pé lẹ́yìn tí wọ́n bá tún kó wọn lọ ilé ẹjọ́ nísìnyí tí wọ́n bá tún confam pé treason ni pé wọ́n fẹ́ ìtẹ̀gbàjọba ni wọ́n pa wọ́n. kí lẹ lè rí sọ sí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí pẹ̀lú pé kí wọ́n gbọ́ràn tí wọ́n sì ṣaláì gbọ́ràn báyìí kí lẹ rí ní láti sọ fún Bọ́lá Tinubu. èsì máa sọ Bọ́lá Tinubu wọ́n máa ṣe tìwà nú wọn. wọ́n máa ṣe wà nú wọn. máa jó lọ mú mi wẹ̀yìn rẹ bàbá Ráfíà. kó bá dàgbà bàbá Ráfíà rẹ nìkan rẹ máa kú. òun nìkan ni. àánú Bọ́lá Tinubu ń ṣe mí. ṣòro ọmọ ìlú mi ọmọ Yorùbá ni. kó padà lẹ́yìn àjèjì kán bá pa wọ́n. gbàdúgbàdú máa gbowó àgbàdo pẹ̀lú Bọ́lá Tinubu àtọlọ́hun o. ẹ lè máa ná èèyàn kẹ́kọ̀ọ́ wọ́n máa kí kó máa rẹ́rìn. láéláé. rárá o wọ́n máa pa wọ́n àwọn ọ̀dẹ̀ ní gbókù wọn lẹ̀. àwọn agbésùmọ̀mí tí wọ́n mú wọn á kó wọn pọ̀ wọ́n á dà wọ́n pọ̀ mọ́ sójà àwọn á ní wọ́n ti ronúpìwàdà wọ́n á tún máa sanwó fún wọn àwọn yóò tún máa ṣagbódegbà fáwọn tó kù nínú igbó. tí àwọn náà kúrò nínú. wọn ò dájọ́ treason fún àwọn yẹn àwọn ọmọ tó wà jáde. èèṣẹ̀ bí wọn. ẹ̀pọ̀ Ọlọ́run ní sùúrù ṣó máa dákẹ́ báyìí
aláwò parọ́ ọlọ́run kẹ̀ owó Fáráò báyìí títí owó Hẹ́rọ́dù báyìí títí ìdìfí jẹ Hẹ́rọ́dù láàyè pátápátá. mẹ́rin rúrẹ̀ kẹ kábíyèsí ọba rẹ̀ Àjàkálẹ̀ àjọkẹ́ ayé Àṣàkẹ́ ọ̀run kábíyèsí Ọlọ́run ọba ìdákú kíkú ò lè pa láéláé. bẹ́ẹ̀ni. owó Hẹ́rọ́dù báyìí gbogbo èèyàn rẹ̀ yin ọlọ́run wọn ń gbórúkọ ọlọ́run ra ṣé Hẹ́rọ́dù lókun ọlọ́run dẹ̀ jẹ́ kí ìdí wá from nowhere ìdí dẹ̀ jẹ́ pátápátá. pátápátá tí egun tí. ìyẹn ni pé kí Bọ́lá Tinubu má ṣàìgbọràn kó má ṣàìgbọràn lórí ọ̀rọ̀ yìí. kí Ọọ̀ni àtàwọn ẹlẹ́gbẹ́ kan má ṣàìgbọràn o. torí wúwà ń bẹ̀. wọ́n rí àwọn àgbààgbà Haúsá ń ṣe kẹ́ ẹ̀. kí iṣẹ́ yẹn àgbààgbà yọlẹ̀ Yorùbá ṣé òjò rẹ̀ kápó ń ṣe yín náà. ó sú wa o. àbí ṣé ń bẹ̀rù ikú. kò yáyé o. ẹni mọ́tò pa kí wọ́n máa pò ṣe. ó kú ni. iye omi gbé lọ kí wọ́n máa pò ṣe. ó kú. ilé wó pa kí wọ́n máa pò ṣe. ó kú náà nífà. ẹnìjọ́ bá tí mo pọ̀ máa kú kẹ́ ẹ̀. Olúwa sọ pé ilẹ̀ Yorùbá ti gbòmìnira bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. ẹ̀yin olórin ẹ̀ múra ẹ̀kún àṣùwúlébù ń bọ̀. olú ọmọ àkọ́kọ́ kan ti ń pè é àwọn onímọ́tò onímọ́tò olú ọmọ MC kó padà wálé o. kó mú reverse. ó sì dá báyìí o. ẹ̀sìn Olúwa sọ pé kí kò bá kóra ilé jẹun kó padà sí ilẹ̀ Yorùbá. ilẹ̀ Yorùbá ló máa fi ṣẹ̀sìn. Ọlọ́run ìtẹ́lẹ̀ Yorùbá ló máa fi ṣẹlẹ́yà. bó Olúwa ṣe sọ fún mi yẹn ègbè ní fẹ́ẹ́ tọ́lọ́kùnrin tó ń jíṣẹ́. òun máa fi ṣẹlẹ́yà. kó tó kú. ẹ má bá mi tọ́jú ọ̀rọ̀ ìmú sọ. èmi lè gbàgbé lọ́la tó rántí fún mi iṣẹ́ mo ti jíṣẹ́. ẹ̀ló bá wùn kó dẹ̀ gbọ́ ẹ̀ló bá wùn kó gbà. orílẹ̀-èdè Yorùbá ti gbòmìnira ń tiẹ̀ ṣá. ó ti gbòmìnira ojú ṣẹ́wó máa tó já ojú yàlè máa tó já. kó òjò bá rọ̀ kágbàdo ògbó ṣé Bọ́lá bí Tinubu tẹ̀ máa lé ó yà máa rà àgbàdo jẹ. láyé gbójú bẹ́ẹ̀. ńgbà òjò kò dẹ̀rọ̀ lẹ́sìn káàdé máa ṣe. gbogbo nǹkan tí a bá ń jẹ lọ ń bàjẹ́ wọ́n tún ní kinní kan wà léwédú. wọn ká má jẹ ewédú mọ́ káàdé máa jẹ. àwọn àgbà wẹ̀ ni. jọ́sà máa ṣínú jọ́sà máa bírèkì bíi táyà mọ́tò. tó àárí Dubai àní rí Dubai lọ fún ti òní. bàbá wa bàbá Ìtàròǹbí bàbá má sunkún mọ́. èmi rẹ o. ilẹ̀ tí ń gbọ́ láti bí ìṣẹ́jú tó dé díẹ̀ lógójì sí àsìkò yìí tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ lórí àìgbọràn àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. ẹ tún máa bá wọn pàdé nígbà mìíràn. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn máa wà lójú ìwòran yín tẹ́ ẹ lè pe bàbá sí fún ohunkóhun tó dàbí ìṣòro tàbí ó ń bà yín lẹ́rù. ẹ dán Ọlọ́run bàbá má sunkún wò mọ̀ ẹ dán wò kẹ́ ẹ sì mọ̀ pé rere lọ ló wa. títí ìgbà mìíràn ó dàbọ̀.